lẹ́yẹlẹ́yẹ báyìí ló fi dé. kábíyèsí. Mo ti fẹyẹlé bọrí. Fẹyẹlé fi sàbò. àṣẹ wá. Ẹyẹ lọ̀rọ̀ ẹ máa rí. àṣẹ wá. Agbára Elédùmarè. àṣẹ. Lójú ọmọdé ayé. àṣẹ. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Lójú àgbà ayé. àṣẹ. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Lójú ọkùnrin ayé. àṣẹ. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Lójú obìnrin ayé. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ wá. Lójú ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Lókùnkùn ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Dídájí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Lọ́gànjọ́ ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Ìyálẹ̀ta ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Láàárọ̀ kùtù ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yẹ. àṣẹ. Afẹ́fẹ́ àríwá bí ẹ̀yẹ sí ẹ lára. àṣẹ. Afẹ́fẹ́ gúúsù ẹ̀fẹ̀ yẹ bù ẹ́. àṣẹ. Afẹ́fẹ́ ìyọ̀ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ́. àṣẹ. Afẹ́fẹ́ ìwọ̀ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ́. àṣẹ wá. Yorùbá ẹni jẹ́ gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ìbẹ̀lẹ́gùn ẹ̀. kábíyèsí o. Ọlọ́run ayọ̀ Ọlọ́run ẹ̀bùn ẹ̀ jẹ́ gbẹ̀nẹ̀. àṣẹ. Bọ́ọ̀lù yọnu sí ni ayé kì í bínú ẹni. Mọ́lẹ̀ gòkè. Ní pàṣẹ ara, ìran òkè ní pàṣẹ ilẹ̀, kábíyèsí. ìrọ̀rùn báyìí ní pàṣẹ ilé ayé. kábíyèsí. Ògo Ọlọ́run ẹ̀yọ́nú ọ̀run ọba ọ̀run ẹ̀bùn ẹ̀ jẹ́ gbẹ́dẹ́. Láti ìlú ọ̀dá tẹlẹsẹ̀ ẹ̀yọ́nú ọba ọ̀run ẹ̀ máa jẹ́ fún mi. àṣẹ. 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 Lágbára Elédùmarè. Ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run. àṣẹ. Ipò ní mú ìbànújẹ́ lórí ayé. Lórí gbogbo àwa Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́. àṣẹ wá. Ó sì ti rí bá àṣẹ. láṣẹ òdáyé, àṣẹ. láṣẹ òlọ́run, àṣẹ. láṣẹ Elédùmarè. àṣẹ. Ètò ilẹ̀ ti gbé ya. Torí pé mo ní àwọn bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó yẹ pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé bàbá nílò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní mọ bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ lọ ń lé Fúlàní kiri ẹni sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ́ yóò fi ìlú lẹ̀ fúnra ẹ̀. Ní wàhálà kì í ṣe pé tìgbéraga. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀ kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè ó lè jọ́gọ̀ ọlọ́pàá ẹ̀gbọ́n mi ni ọmọ mi dáadáa. Ìgbòho ìwà lọ yàrá lọ síbi kìbì bàbá wa. Ṣé wàá fẹ́ ká ṣe nǹkan tó yẹ pé á lọ tán wọ́n á mọ fi ọ̀rọ̀ tí ò ṣe kan kábíyèsí. Ṣé mọ̀ pé tí gómìnà wa gómìnà Ògùn state bàbá Dàpọ̀ Abíọ́dún tí ó bá fàyè gbà wá yóò kó sọ́jà àgbègbè sí gbòòrò wọ́n ti mọ̀ pé mò ń bọ̀ ń lu yìí látàkì ẹ mọ̀ yẹ àtàrà wa wọ́n ti pe kábíyèsí pé Sunday ń bọ̀ ń lu rẹ̀ ṣé ò ní sí nǹkan kan látàrà kábíyèsí sí ọmọ mi ní ó ń bọ̀ wá kí mi ní so tí gómìnà ọba fẹ́ gbà wá tó bá ní kọ́mọ bá wa jà àníwọ̀lú ọgbà ẹni tí ó ṣẹ̀ ọ̀gá tó dúpẹ́ fún pé gómìnà yẹn dáadáa ni àwọn gómìnà kan bẹ tó wò ní bóun ṣe rí yẹn lọ́jọ́ pé ta bá sọ̀rọ̀ ní ọ̀tà kò wá rí Yorùbá náà rẹ̀ ni wọ́n. bọ́ Dàpọ̀ Abíọ́dún ti pẹ́ láti ìgbà tó ju ogun ti le tí Buhari ti bá mi kó wàhálà ó wá sọ̀rọ̀ ń tẹ̀mí ẹ gọ́vnà yẹn lèmi fi láìkí ẹ̀ ó ní ta bá rí yàn bí Sunday Igboho tó bá lè wá gbà wálẹ̀ lógun state Fúlàní dà wá láàmú láyé ìjọba Buhari tí ò sí máa bá ẹ tó tó bẹ̀ tí ó sọ̀rọ̀ kò sí Yorùbá tó tó bẹ̀ tó lè sọ̀rọ̀ ńgbà ẹ̀ ọdún mẹ́jọ Buhari ló kò sẹ́ni kankan tó lè ṣe rálì torí yóò mú wọn kí ni mo sọ tó ní kọ́ lọ pa mí òótọ́ lọ́wọ́ àwọn Yorùbá kan náà ló tọ́ fọ́ sọ́wọ́ pẹ̀lẹ́ náà jẹ́ ń bẹ̀ tó fi jọ́jú mọ́jọ́ lọ parí o ṣùgbọ́n tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé ó lè pẹ́ kọ́ mọ́ wọn rákòrò yóò rìn Yorùbá ní sẹ́mà stand 100% ó lè pẹ́ lọ tí kò ṣe háráhárá àlùbáríkà àwọn tó lọ ń kolẹ̀ lọ àlùbáríkà àwọn bàbá wa tá a ní yìí ìyàwó ilé wọn jẹ́ wá lọ bẹ́ Yorùbá lọ́pọ̀ ju Nàìjíríà orúkọ tó fi sọ Nàìjíríà sọ orúkọ Yorùbá wọn ní rí Naija yóò àwọn bàbá wa rí ẹrí bàbá yìí ṣe ń dá àṣà Yorùbá ẹwọ Yorùbá ṣe ń lọ lẹ́nu wọn so ẹjọ ẹ má jẹ́ ká sìn kan tí wọn àmọ́ sọ pé kábíyèsí àdẹ sọ pé ẹ mọ bá Sunday Igboho láyé o ẹ ráwọn ọmọ rẹ tó ṣe burúkú ẹjọ mọrọ yìí ẹjọ Fúlàní onídìíkẹ lé wọn àwọn fúnra wọn mọ̀ pé Ìgbòho ti dé padà sínú òlu mẹ̀kọ́ wá kí bàbá wọn àwọn tó jẹ́ burúkú nu wọn ó fìlú lẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́ tó bá dẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ mọ̀ jẹ́ káwọn bàbá wo lóko kí kábíyèsí wá pè mí pé ńgbà tó lọ tá oko bá ti ń lóko Fúlàní yìnbọn sí wọn ẹ̀yẹ́ òní tí ó ṣẹlẹ̀ ẹjọ́ mo fọlọ́ bẹ̀ yìí ẹ mọ̀ jẹ́ ká dáràn sí kábíyèsí lọ́rùn ojú òní tiwa ẹ̀mí gbogbo wa gùn àjọ délẹ̀ ìlérí ni ohun táwọn à ń jà fún ní Yorùbá nìsàn bí bàbá wa Tinubu ọ̀dẹ̀ tó di president láti ń jà sí ẹnìkẹ́kọ̀ọ́ rẹ̀ lè stop wa lórí ẹ̀ ọmọ fẹ́ ká mọ̀ nìyẹn orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ mọ̀ sí Sunday Igboho so ẹjọ́ mo rọ̀ wá ẹ mọ̀ fà wàhálà ẹ mọ̀ já ẹ mọ̀ ṣe nǹkan tí ò dáa ẹjọ́ mo fọlọ́ nǹkan yẹn ẹ jẹ́ ká bá ṣe wá lálàáfíà yẹn ẹ jẹ́ ká lọ ní lálàáfíà ojú òní tiwa. ẹ ṣe kábíyèsí. Àdìmúlà.